show. All I want me to call me a focus and pull me a head. Yeah, Mueezah to me. I'm not
Your husband is taking your upper hand now. He's taking your upper hand now. My kids keep proving me that song of my job to my job asking you. He just wants to give it to his wife. He deliberately wants to win his wife. That's what he said. To give them music. And we are ready to support the violin and the group. Who's that?
on the road. Because we don't really have much time, we'd like to have the bride and the groom on the throne of Christ. We'd like the musician for today. The bride would like to see you. Prince Adebola Dosomo, Akishiku of Lagos. We recognize you. Mr. DJ, could you please write? Because of time. We'd like to throw the book in now, and after which, the bride and the groom take the call. Mr. DJ, I'm waiting for you. Come here, see? I like every one of you to shake your body. Shake your body. And then you can run to eat. And then you can lay your line. God bless you. The bride is ready to throw the boogie now. Are we ready? Yeah. When I count, I'm going to count from 3, 2, 1. And as I mentioned, finger one, you throw in. Are we ready? Are we ready? The bride is now ready. Bride, are you ready? Are you guys ready? Thank you, Mr. DJ, for giving us your single and work. Play it. Mr. DJ, can you please rise a little bit? I'm going to count from 3. Not 8, Mr. DJ. It's too loud. Lower the music. God bless you. 3, 2, 2, 2, and 1. Pray. God bless you. God bless you. So who amongst you is a lucky winner? Please come over here quickly. Quickly. Oh, you're the one. You're lucky. Come here, what's your name? Ikmat. I beg your pardon? Ikmat. Ikmat. Are you ready to, also are we expecting the wedding belt? Huh? Also are we expecting the wedding belt? Only God knows. Ah. Only God knows again. Ah. I wish you the best of luck. Oh. I wish you the best of luck. Please put your hands together for yourselves because we really don't have time. And by the way, all the single ladies. And all the individuals, we thank you very much. God bless you all. Ìyàwó kọ́ ọdún méjì lẹ́ẹ̀kíní ẹ bá mi ṣàmì àṣẹ fún. Kọ́ ọdún méjì lẹ́ẹ̀kejì, méjì lẹ́ẹ̀kẹta, méjì lẹ́ẹ̀kẹrin, méjì lẹ́ẹ̀karùn-ún, méjì lẹ́ẹ̀kẹfà, méjì lẹ́ẹ̀keje. Bẹ́ẹ̀ bá bí méjì méjì lórí ogún, bí tọkọtaya yín bá ṣe family planning kò léèwọ̀. Ṣé kí wọ́n ṣe é torí kò sásìkò? Ó yẹ gbogbo ọmọ lórí àfọ̀jà tí ń bẹ ní ẹ̀yìn ọwọ́ ibà. Ṣé wọ́n ń bẹ nílẹ̀-èdè àbí wọ́n ròde? Ó yá ọmọ ọlọ́rin àfọ̀jà ooo! Ẹ̀yin ọmọ ọlọ́rin àfọ̀jà ooo! A tún kọjú àwọn ọmọ ọlọ́rin bórí. Ó kọjọ ó bù áyà ò lé gbogbo. Wọ́n
gbajumo won la le laka ori ni won je ni bi gbogbo won ti sero omo olore asoja ti won be ti ri si ni tebe si temba ara lori won ti fi bi sore ito lori opada eyin lo ma ta ki oni pera pe omo ata won olohun gbo ti won omo ata ototo eniyan fi roku da iri to bi bayi ko le du e si le du won lode ilorin nile lade kokon loro de eyin omo olore asoja omo olore afoja ilu to bi bayi ko le du e si le du won lode ilorin nile lade kokon loro de jagun alubiri jagun abawoja jagun ayoro bi ede jagun alakaka jagun orede ejipo ore luwo bi ewu kojo lakakade onija agbagbe kojo lakakade onija sunlo ijagun ba sese de a sese ba tori won na fori omo pe won kore bi ajia ilori afoja lo ni qurani ke n soro ke omo onile gbale omo ata ti alapa bi o ba ti ko ba de dandan obi idaju ni yin ara lodo olubisi yoruba ni lori níbi tí kọ̀ọ̀kan yọ̀ ká bá ní káràmásìkì ká náwó ká nọ́ra yorùbá ò fi ra wọn ṣeré níbi ayẹyẹ ọ̀wọ́ ọmọ yorùbá ló ṣe fẹ̀yìntì tó bá ní jẹ́ tí kọ̀ọ̀kan yọ̀ ẹni bá ọmọdé wọn náà kílẹ̀ ẹ̀ mọ̀ pé kìrìsìtẹ́nì ti lásọ́kọ́ ó lówó ó lọ́lá ó lọ́gbọ́n bí ìṣúná ìmọ́nà ni ó lójú ẹni tí lọ́lá tí fọlá yege asẹ́ni ètùwàrí lọ́sẹ̀ bí ọlọ́ọ̀fẹ́ démọ́lá kílẹ̀ ni mo kì bẹ́ẹ̀ ẹ dákun sà ṣé ń fọlá rẹ ní gbóró lọ démọ́lá ọmọ kílẹ̀ ṣé ń fọlá rẹ ní gbóró lọ ṣé mo lè mọ̀ọ́mọ̀ gbá èèyàn létí bẹ́lẹ́ tí bá fẹ́ tí ìrẹ̀yà fara ṣé ń yọmọge tí mo bá fẹ́ ní bí mọ́ ọ̀fẹ́ ẹ bá mi pàtẹ́wọ́lá tó rìn dẹ̀dẹ́ ọ̀rọ̀ òjò témọ́lá ọmọ kílẹ̀ ṣàánú mi olówó tí fowó ṣàánú ẹ bá mi pàtẹ́wọ́lá tó rìn dẹ̀dẹ́ ọ̀rọ̀ òjò témọ́lá ọmọ kílẹ̀ alájà ṣẹ̀lífàjù olúgbọ̀dé mo kí ẹ aya wọn nìbàdàn ní sí ọgbọ̀n nílé olúwọ̀mí ilé olè méjàre oníwọn àwọn èèyàn bẹ ní ọ̀yìn àsìkò ní ètò nítorí kò sásìkò bí ibà ni máa dárúkọ wọn lọ́kọ̀ọ̀kan mo rí alájà ṣẹ̀lífàjù olúgbọ̀dé ẹni láni ìṣòro náà ẹ̀yin ọmọ ẹ̀gbẹ́ ẹ̀yin ọmọ oníṣàbí ẹgbẹ̀ẹ́gbẹ̀ àtàlàdà ta ló sọ pé wọn ẹ̀mọ ẹ̀gbá ọmọ oníṣàbí ọmọbìnrin jogún ọlẹ́yìn dà kékeré ẹ̀gbá owó iṣẹ́ ẹ̀gbá owó ìtọ̀ ẹ̀gbá owó bí wọ́n ṣe ń ṣe ní mọ́tà ni wọ́n ń ṣe lẹ́gbà wọ́n mú mi sọ́dẹ̀ sọ́dẹ̀ ní mọ́tà wọ́n mú mi odògùn lẹ́gbà ẹ̀yin ọmọ olúmọ ẹ̀yin ọmọ olúmọ ọmọ ẹgbà èwo yàyà ẹ̀yin ọmọ olúmọ lórí òkè ìwò bẹ̀tẹ́lẹ̀ ibẹ̀ náà gbé níwọ̀ sí o ibẹ̀ náà gbé tọ̀wọ̀ àdàgbà o akíṣubú ọ̀fẹ́dọ̀s mo kí yín lórí ìkàlẹ̀ ọ̀gádùn òṣùgbọ́n mo kí wọn lórí ìkàlẹ̀ bẹ́ẹ̀ bá délé ẹ bá mi kí ẹdùn rádò. ẹgbẹ́ fún eléyìí wa ní àtàwọn tó rinlẹ̀ thank you very much chief adébọlá dòṣùmù akíṣubú olórí ẹ̀yọ of lagos we appreciate you once again. Actor Kike Adeyemi, one of our foremost actors in our midst, we appreciate you. Otumba Ademola Akinde Oyinbo Elefo and all his friends, we appreciate every one of you. At this juncture, ladies and gentlemen, we're going to invite once again the official band for today to give us music for the bride and the groom. I'm talking about no other person than Alahaji Abudaniu Aide Abiola, ex-one the future band. The crown prince of Fuji worldwide. Put your hands together for him. Ọlọ́dẹ ọ̀dà yà mí sọ́lá tẹ̀mí.
Oh, my, me,
I'm gonna make it.
I'm gonna be loving you, I'm gonna be loving you.
I want to hear you talk to me.